ẹ kú àti o, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àtìgbà ibi tí ẹ rè lẹ́ẹ̀kan. Lónìí a ó máa ṣe àgbéyẹ̀wò ìrísí ohun èlò òkè òkun kan tí wọ́n gbé wá sí àárín wa ní ilẹ̀ Yorùbá tí a wá gbólóhùn ọ̀rọ̀ fún láti máa fi pè é. Kí wá ni gbólóhùn ọ̀rọ̀ náà? Fọ́nrán. Bẹ́ẹ̀ ni, fọ́nrán la ó máa gbéyẹ̀wò lónìí. Kí ni ìtumọ̀ fọ́nrán gan? Ṣé kí àwọn ìbò tó gbé ohun èlò yìí wá ni a ti ní fọ́nrán ni? Àbí lẹ́yìn ìgbà tí wọ́n gbé e dé ni a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń lo gbólóhùn náà nínú èdè Yorùbá? Ǹjẹ́ fọ́nrán ní ìtumọ̀ tirẹ̀ tẹ́lẹ̀ káwọn ìbò tó gbé ohun èlò tí à ń pè ní fọ́nrán dé? Àbí lẹ́yìn ìgbà tí wọ́n gbé e dé ni a tó bẹ̀rẹ̀ sí ní máa lo fọ́nrán? Kò rí bẹ́ẹ̀. Fọ́nrán ti wà kí ohun èlò èèbó tó dé. Kí sì ni ìtumọ̀ fọ́nrán? Fọ́nrán ní ìtumọ̀ ní oríṣiríṣi bíi 2 sí 3 àbí jù bẹ́ẹ̀ lọ bí a bá wò ó fínífíní. Àmọ́ lákọ̀ọ́kọ́, fọ́nrán àkọ́kọ́ ni ti fọ́nrán òwú. Bí wọ́n bá kó òwú dé látòkò, wọn yóò gbọn òwú náà. Lẹ́yìn tí wọ́n bá ti gbọ̀n wọ́n tán, wọn yóò rán òwú náà. Rírán òwú yìí ni sísọ òwú di okùn tí wọn yóò lọ papọ̀, yóò rí tẹ́ẹ́rẹ́. Èyí gan ni à ń lò láti fi hun aṣọ. Èkejì ẹ̀wẹ̀wẹ̀, òun ni fọ́nrán ìhà. Kí ni ìhà? Ìhà ni àwọn eegun ẹ̀gbẹ́ tí ó ń ṣe ààbò fún ẹ̀dọ̀fóró àti ọkàn. Fọ́nrán hà, èyí ni eegun tẹ́ẹ́rẹ́ tí ó ń bo ẹ̀gbẹ́ ara ọmọ ènìyàn tàbí àwọn ẹranko. Fọ́nrán kejì nù. Fọ́nrán àkọ́kọ́ tí mo sọ ni fọ́nrán òwú tàbí fọ́nrán òwú. Ẹ̀kẹta, òun ni ohunkóhun tí ìrísí rẹ̀ bá ti dàbí ohun tẹ́ẹ́rẹ́ tàbí bí òwú. Nígbà tí àwọn ìbò wá gbé ohun èlò tí ó lọ́ papọ̀, bí ó bá sì ń yí láti apá kan sí apá kejì, yóò máa yí bó ṣe ń yí ó ń wé sí ẹ̀gbẹ́ kejì. Yóò sì máa sọ̀rọ̀ jáde, tàbí kí ó tan ìran, tàbí kí ó gbé ìran tí ó ti ká sílẹ̀ sínú rẹ̀, kí ó gbé e tàn sí orí amóhùnmáwòrán tàbí kíní pẹlẹbẹ kan. Ó lè jẹ́ aṣọ tàbí ó lè jẹ́ pátákó. Kíní tó ń yí yìí, nítorí ó dàbí òwú tí a wé papọ̀, òun ni wọ́n fi ń pè ní fọ́nrán dè ní olónìí. Bí a bá ń wo fíìmù tàbí fídíò, ẹ ó máa gbọ́ fọ́nrán. Jẹ́ a lọ wo fọ́nrán àbí fọ́nrán kan tí mo wò lánàá. Ohun tí ó fà á nìyẹn o. Lára fọ́nrán òwú, nítorí a máa ń wé papọ̀. Ìgbà tó sì kó àwọn ohun èlò yìí dé, èyí tí wọ́n ń pè ní reel to reel lédè Gẹ̀ẹ́sì, èyí náà wọ́n máa ń wé papọ̀ ni. Èyí gangan ni àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ nínú èdè Yorùbá fi yan fọ́nrán òwú láàyò fún fọ́nrán ìran tí a fi ń wo amóhùnmáwòrán láyé àtijọ́. Èyí náà tún fẹ́ farajọ kásẹ̀ẹ̀tì, nítorí òun náà fọ́nrán ni, nítorí wọ́n kà á papọ̀ ni. Ẹ̀là lọ̀rọ̀. Ìbẹ́pẹ wọ́n ti ní kò ṣe é jẹ lódìdí. Àwa lọmọ Odùduwà, àwa lọmọ Odù tó bí wa o.